are iba igi gani adams logun ofe o awa ni ipade ti e so fun wa pe ka gbioju pe ki a se amọ baba wa ma ba yin soro ati n gbioju lati pe yin lati so fun yin amọ ipade alabe asekele ni a pe ni ada awon ba kabisi wa ni ikale bayi lati owo ti mo wa yi kabisi onikoyi abeson alajase ti ilu ajase ile awon ni an wa ni ikale ti en wu won bayi leyin ka bo si ori kabisi wa onimase ti ilu mase awon ni an wa ni kawo yin bayi kabisi wa oni ohori je ti ilu ohori awon ori kabisi wa oni lase ti ilase ni abraku awon niyan kabisi wa oni krake ti ilu krake awon ni ewo yen ni seme kabisi wa baba wa abadekilumo ti ilu ajohun alajohun ti ajohun president the council of oba ni bibai kabisi wa oni ologunba ti ilu ogunba awon ni ewo yen kabisi wa oni towe ti ilu towe awon ni ewo yen ati awon loye wa oloye aremo onikoyi abeson ti ilu ajase ile awon ni ewo yen ati omo oba prince ati omo apabi to lulase awon ewo yen ma bi pe ni emi omo yin na ni mo nba yin soro bayi awon baba wa ma fin labo lori ipade ti a se lori ise te ran wa to si da wa loju ti ta fi ye yin wipe ise ran ti pari Then kabisi wa fi ba yin soro kabisi alajun oya soro lemo o otunba are ona kakan fo fun bi gege fun ise te ran wa ati jese na ama fun imoran awon baloba ani aba se gba be yo fun tun kan ko ni wa dun o wa fun mi lase npe kin kowe fun president Patrice Talon kin kowe fun kin kowe fun president assembly for assembly kin kowe fun kin tun kowe fun minister justice minister kin tun kowe fun minister of interior kin kowe fun won ma ti ko gbogbo iwe na nsin awon iwe na si lo o se nsin ti president o wo emi na gangan ma gbera ma lo kuto lori e ko le tete te lowo kia kia nigba yen awa oba loba a lo ba ko ni je npe a soro sori press ko ko ni je be donc ko ko ni dun we a ba lo ba bi press ba gbe ko ba n fi wa kan ba n fi ohun na han le kan na yo dun ju gbogbo nkan lo donc a tun lo ba president ti assembly yen ati awon minister ti awon minister ko ti problem ti president ilu Patrice Talon nikan lo se kini lemi na ma gbera lo gbewe ne iwe yen kale olohun ti dun wanu e se logun ofe o olase olohun ba bi a se wi na lo ma ri iya oni je baba wa sunday bo nile benin pelu ase olohun ba awon baba fi n da yin loju be pe omo yin ni sunday bo omo won ni sunday bo baba temi na ni sunday bo pelu ase olohun ba sunday bo ma ri tusile nile lominira benin pelu ase olohun ba baba fàṣẹ síbẹ̀ ipò ti rí bẹ́ẹ̀ ò ti jẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ ọlọ́run ba so bó ṣe rí nìyàn kábíyèsí o.